Happy 70th birthday to Mr. Kole Olasunloye. Greetings from Otumba Sunday Abioye, Chairman Destiny Estate, Lagos State. Congratulations. Ọdún ìyàsán ẹ síre o, ọlọ́jọ́ ìbí. Ọdún ìyàtúwọ́ lára o, ọlọ́jọ́ ìbí. Mr. Kole Olasunloye àṣeyí ṣàmọ́dún o. Àánú ńlá lórí gbàlà ṣe bá ọjọ́, oore ọ̀fẹ́ lórí gbàlà ṣe bá ọyọ́. Àádọ́rin ọdún lókè pẹ́ àwa bá ọdún pẹ́, kó pẹ́ láyé kó má mọ̀ kóró nínú ayé o. Àwa dúpẹ́ àtọ́gbádá kó lẹ́dùmarè ọba tiwa. Torí ti Mr. Kole Olasunloye tí mo bá relé, ọkọ̀ mọ́wùmí. Àánú ńlá lórí gbàlà ṣe bá ọjọ́, oore ọ̀fẹ́ lórí gbàlà ṣe bá ọyọ́. Àádọ́rin ọdún lókè gbẹ̀gẹ̀rẹ̀ mi kọ́ o. Àánú ńlá lórí gbàlà ṣe bá ọyọ́ o. Àánú ńlá lórí gbàlà ṣe bá ọjọ́, oore ọ̀fẹ́ lórí gbàlà ṣe bá ọyọ́. Àádọ́rin ọdún lókè gbẹ̀ àwa bá ọdún pẹ́, kó pẹ́ láyé kó má mọ̀ kóró nínú ayé o. Ẹgbọ́n kan lọ́jọ́ bí ń sọ sí mi létí, ọkọ̀ ọmọ wù mí tí mo bá ròde. Ó ní I am very grateful, Ọlọ́run mo múre, pẹ̀láàrò jinlẹ̀ mo mọ̀ pé wá fún lóore mi. Láti inú oyún mo fi dàgbà, bàbá ló ṣọ́ mi. Láti gba èwe mi wá mo dúpẹ́ bàbá. Pẹ̀láàrò jinlẹ̀ tó mọ̀ pé wá mo wá dúpẹ́ oore. Gbogbo ayé gbogbo ènìyàn ẹ wá bá mi yọ̀ o. Ọlọ́jọ́ ìbí mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Ọ̀túnba Sunday bá ọ dúpẹ́ kórí jẹ́ kó o pẹ́ láyé. Mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Gbogbo Destiny Home Estate gbogbo wọn náà bá ọ dúpẹ́. Mo ráàánú gbà mo dúpẹ́ n ò ní ṣàlàyé mórè. Ọmọ wẹ́wẹ́ ló lè rí alẹ́, ìran àlùkò ló ní kákó sùn, àgbẹ̀ ló laró, ìran odídẹrẹ́ ló lè fún, àròyé níṣẹ́ ìbáka, àwòkolo lóhùn tó yẹ kóró. Ọ̀gẹ́bìlà Ayọ̀dèjì ọ̀jọ̀gbọ́n akọrin kéwì gbèdè bí ẹni jẹ̀kọ́ yangan. Mr. Ìlérí àṣẹ, mo fẹ́ gẹṣin aré lọ dárin ayẹyẹ. Mr. Kole Olasunloye, ọmọ wọn nílùú IFON nípínlẹ̀ Ondo, ló ṣe bẹ́ẹ̀ pé lọ́mọ àádọ́rin ọdún lókè èèpẹ̀. Àmì ìfẹ́ ńlá lèyí látọwọ́ ọba mímọ́, ọ̀gọ́ ọmọ wù mí ẹ kú oríire. Níṣẹ́ là ń bọ́ lọ́mọ yọ̀ lásán lọ́jọ́ tá a bá bímọ tuntun sáyé. Gbogbo ọmọ tá a bí sílé ìwòsàn kan ní bánidélé. Kì í ṣe gbogbo èyí tó bánidélé ló dúró gborúkọ. Ọ̀pọ̀ dúró gborúkọ táwọn ẹni bí ò jẹ́ kí wọ́n ráyé gbé. Aláròjinlẹ̀ tó bá rí ilé ayé gbé, táyé dùn tó dún oore fún. Táyé rẹ̀ ò rí bí ọ̀tá ṣe ń fẹ́ kó rí, ṣe ló yẹ kó fọjọ́ tá a bá fi ṣayẹyẹ. Iṣẹ́ takuntakun ní Dádì Kole Olasunloye, ọkọ Mrs. Ọmọwùmí ṣe kó tó dakọni nínú ayé. Ó kórìíra ìmẹ́lẹ́ pátápátá, ọ̀tá àríṣẹ́ má ṣe ni. Nínú àádọ́rin ọdún tó kún fún ìrírí àti àánú Olúwa, Kole Olasunloye ṣiṣẹ́, ó fẹ̀yìntì nílé ìfowópamọ́ ilé wa. Kò sí nínú ìwé ìtàn pé oṣù àga. Ó ṣe Chairman Destiny Estate nílùú Èkó. Ọ̀pọ̀ iṣẹ́ má lè gbàgbé ló gbé ṣe. Nínú àádọ́rin ọdún Kole Olasunloye, àyè ọpẹ́ yọ. Nínú àádọ́rin ọdún tó nítumọ̀ ọ̀hún, Dádì Olasunloye fẹ́yàwó olóríire. Madam Ọmọwùmí, áńgẹ́lì tí ń gbénú ayé ọlọ́pọ̀ ẹwà. Bẹ́ẹ̀ lọ́ba òkè òfojú ọmọ pọ́n wọn. Àwọn ọmọ alálùbáríkà, ọmọ àrídùnnú, ọmọ tẹ́nìyàn fi ń ṣàdúrà ọmọ. Mr. Kole Olasunloye, o ò ní fọjọ́ ogbó sọkún, ẹ ò ní dàgbà àyà ní dúníyàn. Iṣẹ́ rere gbogbo tẹ́ ẹ fòwúrọ̀ ṣe ò ní dòkú mọ́ yín lọ́wọ́. Dádì, ìgbà ọdún kan ni. Olúwatóyìn, Olúwatósìn, Olúwatáyọ̀, Ọmọ́tóyọ̀sí, àtọmọ́tẹ́niọlá, wọ́n ní bàbá àwọn kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́. Kẹ́ẹ̀fọwọ́ pẹ́wú bèrè kìjọbì kẹ́ẹ̀jẹ̀jára àwájú lọ. Bàbá tó ṣe é fi yangàn láwùjọ bàbá rere. Ọmọ wọn nílùú IFON nípínlẹ̀ Ondo, òkú ọdún o. Ọmọ Olúfọ́n, ọmọ Akẹ̀láwẹ̀, ọmọ Olúfọ́n Adé, ọmọ Òtòkò Yorùbọ̀rúbọ̀, ọmọ Àtòkò Gúnyànbọ̀ fún òòṣà, ọmọ aládé ṣẹ́ṣẹ́ ẹkùn.
ṣe ní pẹ̀lẹ́ ọba lókè òní fèyí ṣòpin Ọ̀túnba Sunday Abíóyè chairman Destiny Estate nílùú Èkó ọmọ wọn lẹ́rìí jíye Èkìtì ọmọ erin jòkètèrè nájà ọmọ erin ṣubú àṣà yóyó onídé ti erin mú odò òkèlè erin ṣẹ̀yìn sí lọ nínú ìlú tá a gbébi lọ́mọ òun ló ní kọ́gẹ́fìlà Ayọ̀dèjì ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèpè bí ẹni jẹ̀kọ́ yangan kó bá òun ṣe yìí fáṣíwájú rere tó ṣe é fọkàn tán tó ṣe é fẹ̀mí tẹ̀ ó ní bẹ́ẹ̀ ti ṣe yìí kẹ́ ẹ tún ṣàmọ́dún láyé nítorí ọdọọdún ní ṣàkóruwé ọdọọdún lè rù wá ń wà ọdún kan ò ní jọ ká má rọmọ obì lórí àtẹ ara pápá ńlá bẹ́tu ibi gíga ńlá bẹ́fọ̀ òjòjò ní ìṣòwò kó mọ́ lè nájà láéláé Mr. Kole Olasunloye ìgbà ọdún kan ni ẹ ò ní bá ìsọ̀lùgbà. àánú ńlá ń lórí gbàlà ṣe bá ọjọ́ oore ọ̀fẹ́ ń lórí gbàlà ṣe bá ọyọ́ àádọ́rin ọdún lókè pẹ́ àwa bá ọdún pẹ́ kó pẹ́ láyé kó má mọ̀ kóró nínú ayé o.